important message kan la mú wá láàárọ̀ ẹ̀. Kí ni? Ske hiccup baby. Sórí kò sí ọmọ tí ò kí ń ṣe hiccup, kò dẹ̀ kí ń ṣe sign àìsàn ọmọ wàláì kò kí ń ṣe sign àìsàn. It's just an involuntary movement of the diaphragm. Ibi ikùn wa níbí yìí ló ń sún kì báyìí. A sọ fún wa sọ wípé ní ìgbà tí àwọn ọmọ wa wà ní inú ikùn wa wípé wọn ò jẹun, wọn ò ṣe nǹkan kan, so wọn ò lo ìfun wọn. Ní ìsinyìí wọ́n ti ń lo ìfun wọn, contraction yóò sì máa wà ní èyí tó jẹ́ pé yóò máa push oúnjẹ wọn tí ó máa push ẹ̀ sísàlẹ̀. So diaphragm yìí yóò máa contract. Tí ọmọ wa bá ń ṣe bẹ́ẹ̀, kí ni nǹkan tó yẹ ká ṣe? Àmọ́ nídìí àti fòwú sí ọmọ wa lórí. Ayé wọn ń fòwú sọmọ lórí ti kọjá. Ìwọ ìyá ọkọ àti ìyàwó ọmọ, jáwú sọmọ rẹ lórí, jáwú sọmọ rẹ lórí. Ẹ má wulẹ̀ fòwú sórí ọmọ mọ́. Òwú yìí kò sí nǹkan kan tó fẹ́ ṣe ní àmùjẹ ọmọ wa, kò ní relax smooth muscle yẹn. Ṣùgbọ́n nǹkan tá a kàn lè ṣe fún àwọn ọmọ ni pé bóyá ká gbé wọn jókòó, ká fọwọ́ ra wọn lẹ́yìn tàbí ká gbé wọn sí èjìká wa báyìí. Ẹ rí i pé àti ẹ̀ nídìí àti fún wọn lómi. Àwa àgbàlagbà gan tá a bá ń ṣe hiccup, tá a bá mu omi, ẹ rí i pé kò kí ń gbé hiccup wa lọ, nítorí tó jẹ́ pé omi òun kọ́ ni yóò relax kinní yẹn, yóò lọ fúnra rẹ̀. Kò kí ń ṣe sign àìsàn. Ṣùgbọ́n tó bá ń ṣe àgbàlagbà ní ìgbà míì, ó lè jẹ́ sign of dehydration. Ó lè jẹ́ sign of dehydration. Ṣùgbọ́n lára ọmọ kékeré, it's just involuntary movement. Gbogbo èèyàn ló máa ń ṣe. Àwa yìí náà ṣe. Gbogbo ọmọ tán bí sílé ayé pátá ló máa ń ṣe. Ẹ má tún fi òwú sí ọmọ lórí mọ́. Òwú sí àmùjẹ ọmọ kò kí ń ṣe treatment fún hiccup. Ó náà la ní ká sọ fún yín.